ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ́ta, ẹ káàsán, ẹ sì káalẹ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí gbogbo tí ẹ ti ń gbélé tí ẹ ti ń gbọ́ mi. Ìkànnì yìí rèé tí à ń pè ní èdè Yorùbá láwùjọ. Ká tó máa mú ti àkórí tòní wá, lákọ̀ọ́kọ́ mo kọ́ ṣèbà, mo júbà fún Ọlọ́run Olódùmarè, mo júbà fọmọdé fágbà, mo júbà fún oyún inú àti àṣẹ́ẹ̀dí, mo júbà fún gbogbo ẹ̀yin mùsùlùmí wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbélé tẹ̀ ń gbọ́ wa. Ẹ ṣé, ẹ̀yin náà ló jẹ́ kó di ṣíṣe lọ́jọ́ tòní. Àkòrí tí a ó tún máa mú wá fún yín lọ́jọ́ tòní náà, òun là ń pè ní oṣù àti ọjọ́ èyí tí ó wà nínú ọdún. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé nǹkan báyìí ṣàlàyé jẹ kí àgbàdo tó dé, kí ó tó di wípé ìmọ̀ ẹ̀rọ àti ọ̀làjú ó dé sí ilẹ̀ Yorùbá. Ó ní bí àwọn baba ńlá baba wa bí wọ́n ti ń ka ọjọ́ èyí tí ó wà nínú ọ̀sẹ̀ àti oṣù èyí tí ó gbé wà nínú ọdún. Òun là máa fi tó ara létí tí a ó sì máa mú wá fún yín lónìí lórí ìkànnì èdè Yorùbá láwùjọ. A kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọjọ́ èyí tí ó wà nínú ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọjọ́ méje báyìí òun la ní nínú ọ̀sẹ̀. Ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. A tún lè sọ dorin ká máa kọ báyìí wípé àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ẹ̀yin náà ẹ máa wò pé ẹ̀yin náà lè sọ dorin. Ẹ kọ́ kẹjẹ ká kọ sí lẹ́ẹ̀kan sí. A ní àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ní báyìí ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú nígbà tí a máa mú ti oṣù èyí tí ó wà nínú ọdún. Bákan náà ni a ní èyí tí ó jẹ́ ti oṣù èyí tí ó wà nínú ọdún. Ẹ máa wò pé báwo ni Yorùbá ti ń ka oṣù èyí tí ó wà nínú ọdún. Bí Yorùbá ti ń ka oṣù èyí tí ó wà nínú ọdún, oṣù àkọ́kọ́ èyí tí a mọ̀ sí oṣù January ní èdè ti Gẹ̀ẹ́sì, ó ní Yorùbá máa pè ní Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ́wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ́. Oṣù méjìlá la ní nínú ọdún. Bí Yorùbá bọ́n ti ń pe tiwọn nù, bọ́n ti ń kà á tó sì fi ń wo àkókò àti ìgbà àti ọjọ́, òun nìyẹn. A tún lè sọ dorin náà. Oṣù èyí tí ó wà nínú ọdún, a lè kà báyìí wípé Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ́wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ́. Ẹ rí pé bí ẹ̀kọ́ bí ó ti ṣe kíni, bí ó ti rọ̀, bẹ́ẹ̀ ni orin tí a sì kọ lẹ́nu nípa ọjọ́ àti oṣù èyí tí Yorùbá ń kà, tí wọ́n fi ń mọ ìgbà àti àkókò bí gbogbo ti ń lọ nínú ọdún àti ọ̀sẹ̀ bí bó ṣe rí. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká kọ́ lórin èyí tí ó jẹ́ ti oṣù èyí tí ó gbé wà nínú ọdún. A ní Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ́wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ́. Kòńdò pọ̀ ṣókí báyìí òun náà lọ́bẹ̀ oge. Ibi báyìí náà láti máa fi àdàgbà tí àkòrí tòní sí, èyí tí a mọ̀ sí bí Yorùbá ti ń ka ọjọ́ àti oṣù èyí tí ó gbé wà nínú ọdún. Orúkọ mi kò yí padà,
èmi lọmọ yín ọ̀rẹ́ yín ọmọ wọn nílùú Oǹdó ọmọ àkókò nílẹ̀ Obì àkùnmáwò olùbáyìí là ń kíra wa ilé bàbá tó gbé bí mi lọ́mọ èmi lọ́mọ àforíjúmọ́ wa ọ̀la ìdí nìyí tọ́lá ò fi mí sílẹ̀ tí a fi ń pè mí ní ọmọ ọlá ògbébì kan ẹ̀yin kí lẹ̀ ń fẹ́ o èmi ọlá ẹ̀mí gígùn àìkú baálẹ̀ ọrọ̀ àti àlàáfíà lèmi ń fẹ́ mo sì gbà ládùúrà wípé gbogbo ẹ̀mí gígùn ọlá àti àlàáfíà kò ní ṣàì fi ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà ṣe ibùgbé àmín àṣẹ lọ́lá Olódùmarè fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè Yorùbá ẹ pín ìkànnì yìí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ẹ sọ̀rọ̀ nípa ìkànnì yìí kí ẹ sì máa wo ìkànnì èdè Yorùbá láwùjọ